Bàbá wa Adélékè Àjàyí ṣọdún ó ṣọdún, ọkọ ìyá mi Abímbọ́lá Àjàyí ṣọdún ó ṣọdún. Àní bàbá wa Adélékè Àjàyí ló ṣọdún ló ṣọdún, ọkọ Abímbọ́lá Àjàyí bàbá rere ní ṣọdún ó ṣọdún ó ṣọdún. Ọdún ire ọdún ìdùnnú lẹ ó ṣe ó ṣọdún. Ojúlóge Àmọ̀kẹ́ akéwì mọ́dòdè ló ní o. Ìjẹ̀bú ayé pé ni ó mọ̀rẹ̀ lódò ní gangan nílẹ̀ Adélékè Àjàyí. Adélékè Àjàyí o. Inú lélẹ̀ bá wà ní ẹ̀wọ̀ dé, ẹ̀yìnkùlé lẹ̀ bá wà ní ẹ̀wọ̀ kọ̀ọ̀kan lé, ìyẹ̀wù lẹ̀ bá wà ní ẹ̀wọ̀ dẹ̀dẹ̀ òtòrò níní ṣọjọ́ òbí ẹ̀yìn gangan. Láyà rere ṣe gbéhùn wá bí ìyá mi Abímbọ́lá Àjàyí ló ní kí n mọ̀ pé yín bí ológun ẹ̀rọ. Wọ́n ní mọ̀ pé yín bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n ní òní ní ṣọjọ́ òbí ẹ̀yìn gangan. Bàbá rere tí ń ṣọjọ́ òbí lò ní kórí jẹ́ pẹ́. Àṣeyíṣà mọ́dún nínú wo, àṣeyíṣà mọ́dún nínú ọlá, nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára Elédùmarè ni. Adélékè Àjàyí o. Kẹ́ ẹ gbó bí olúgbogbo ti ń gbó, kẹ́ ẹ gbó bí olúgbogbo ti rí gbó, kẹ́ ẹ fọwọ́ pa ó, kẹ́ ẹ fèrègì ìjòbí lọ́lẹ̀ Elédùmarè. Ọmọ olówó òdù tí ń ṣọjọ́ òbí lò ní ọmọ òwú kì í ṣe kà nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ọmọ òwú kì í ránró ṣùgbọ́n àwí mẹ́nu kúrò ní tòwú nílé bàbá tó bí yín lọ́mọ. Òwú la kọ́dá bẹ́ẹ̀ dòwú ẹ bèrè wo nílé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlàrí, àlàrí mọ́lẹ́sẹ̀ nílé ọba aláró. Àṣẹ ìṣàmọ́dún kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ wá fèrègì ìjòbí lọ́lẹ̀ Elédùmarè ọba mi ni. Torí bọ́dún bá ti dé ọlọ́dún ní kọ́kọ́ mọ́dún ẹ̀ lọ́dún. Ṣé bóyin mọ́dún tẹ nínú afárá, bẹ́kùlù ṣe mọ́dún tẹ lálàrè ire ni. Bí mojò láti mọ́dún tẹ nínú àpà. Adélékè Àjàyí ọdún rẹ lẹ́mọ̀ọ́ṣe lọ́lẹ̀ Elédùmarè. Torí bọ́dún bá ti dé orógbó àmọ́ ọgbó ni, obì á sì mọ̀yàn nílé ayé. Kẹ́ ẹ wá gbó kẹ́ ẹ fọwọ́ pa ó, kẹ́ ẹ fèrègì ìjòbí lọ́lẹ̀ Elédùmarè. Ìyá mi Abímbọ́lá Àjàyí lónìí mọ̀ kì í lógúnlógún, lónìí mọ̀ kì í lọ́gbọ̀n lọ́gbà. Ó ní ọkọ mi ní ṣọjọ́ òbí lónìí, adé orí mi ni, bàbá àwọn ọmọ mi ni, ìfẹ́ mi ni. Ojúlóge Àmọ̀kẹ́ akéwì báńkì dáadáa. Ó ní nǹkan Adélékè Àjàyí o. Ọmọ Ìjẹ̀bú ayé pé tí ṣọjọ́ òbí lónìí gangan ni. Happy birthday to you o. Bàbá olóríire tí ṣọjọ́ òbí lónìí, ọkọ Abímbọ́lá Àjàyí gangan. Ọmọ àjànà ni wọ́n kílé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ jùbẹ̀, ọmọ olúbízí, ọmọ agẹmọ òfin yọwọ́yọwọ́, ọmọ alágbádá ògbérégede ni wọ́n kílé àwọn bàbá ẹ̀yìn gangan. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ ànohùn tóyìnbó òní, òyìnbó òní òòṣà, bẹ́ẹ̀ ni wọ́n négún nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ ewé dúdú orí ọ̀rọ̀ ni wọ́n kílé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ kámọ̀jà kámọ̀sá kámọ̀ bójú ẹ̀yìn gangan ní rere lágbà nílé bàbá ẹ̀yìn jẹ́. Ọmọ afẹ́lẹ́jà ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ akénígbó kẹrù ó sì mọ́ ọ̀bọ ara ọ̀nà ni wọ́n kílé bàbá ẹ̀yìn. Ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ò robì ìrìn rí o. Bẹ́ẹ̀ ogún ọgbọ̀n ń bẹ nílé àwọn bàbá ẹ̀yìn gangan. Ọmọ ẹkùn ọ̀nà, ọmọ pòríkì ni wọ́n kílé bàbá ẹ̀yìn gangan. Àṣeyíṣà mọ́dún nínú owó nínú ọlá. Ìyá mi Abímbọ́lá Àjàyí ó wá ní mọ́ nínú owó nínú ọlá, àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ ni. Happy birthday to you o. Bàbá Adélékè Àjàyí tí ń ṣọjọ́ òbí lò onígangan ọkọ Abímbọ́lá. Happy birthday to you o. Bàbá olóríire tó bí àwọn ọmọ olóríire ọkọ Abímbọ́lá. Kórí jẹ́ gbó kórí jẹ́ tọ́, àṣeyíṣà mọ́dún o. Ẹ jẹ́ ń súré tètè máa lọlé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Torí Abímbọ́lá Àjàyí ní kí n mọ́ ṣaláì délé àwọn bàbá ẹ̀yìn gangan.
ó ní Ìjẹ̀bú ayé pé ní ṣe lé àwọn bàbá ẹ̀yìn Adélékè Àjàyí ṣé kí n mọ́ ọ lọ́jọ́ òsì nǹkan kan ṣé bínú pé mo bá yín láyé mo pé yín lórúkọ ṣe bórúkọ là ń pe ládéládé orúkọ là ń pe lọ́balọ́ba tó bá dóde orin Adélékè Àjàyí ó ní níṣọjọ́ òbí ẹ̀yìn ni mo ṣe ń pè yín bí ológun ẹrú tí mo ń pè yín bí ọlọ́gbọ́n ìwọ̀fà Ìjẹ̀bú ayé pé ní ṣe lé àwọn bàbá ẹ̀yìn ọmọ Ìjẹ̀bú yìí ó Ìjẹ̀bú ń tólú èrè níwá ni wọ́n kì í lè bàbá ẹ̀yìn ọmọ aládìyẹ ògógó mọ́gà tí ń fẹ̀yìn rẹ̀ ẹyẹ kìngbín nílé bàbá ẹ̀yìn ọmọ adìyẹ bá a ló kọ́ mi ara òrókùn bẹ́ẹ̀ lára òrà adìyẹ ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀mọ́yọ̀ mọ ohun tí ń ṣe ní ò lè pani nílé bàbá ẹ̀yìn ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ sí pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé ọmọ mo rẹ́yẹ mọ̀mọ́ moroko tán ẹ̀yẹ ti fò lọ ọmọ mo níṣu nílé mọ̀mọ́ lọ ọbẹ̀ tí ń bẹ nílé òmọ bàbá ẹ̀yìn lọmọ onígbò mọ́dé ọmọ onígbò mọ̀wọ̀ àjòjì tó bá wọ gbòòrò nílé àwọn bàbá ẹ̀yìn kọ́ yóò dẹ̀ bọ́ra nì ṣe bíṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú èjì jíjẹ èjà ìjẹ òòṣà tí ó wà lẹ́nu ni wọ́n fi méjì tó kù bọ̀ nílé bàbá ẹ̀yìn gangan ẹ̀yìn ọmọ aládìyẹ ògógó maga àti ìfẹ̀yìn rẹ̀ ẹyẹ kìngbín sẹ́ẹ̀ mo pé bó bá wùn Jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní o bó sì wùn Jẹ̀bú àwọn ẹni wọn ní wíníwíní bó bá wá wùn Jẹ̀bú wọn afọdún wọn tó kù ṣọdún alágẹmọ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ìran Jẹ̀bú nífọkọ ẹja pé èèyàn ṣe báwọn babaláku baba yín nínáwó dọ́là kóyìnbó tó dé òyìnbó wá dé tán owó ọ̀hún wà pọ̀ sí rẹpẹtẹ ní odò owó ẹrú odò owó ọmọ ni wọ́n fi ń pè gbà Jẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú ń kó owó ní pupa Ìjẹ̀bú owó kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó bàbá mi Adélékè Àjàyí kẹ́ orí jẹ́ pẹ́ láyé kórí jẹ́ ṣàmọ́dún tówó tọmọ ni ìyá mi Abímbọ́lá Àjàyí ló ní mọ́ kí n lógúnlógún kí n mọ́ kí n lọ́gbọ̀n torí bí ìyá bá gbé wa lẹ́sàánú ìwà níyàn ṣùkùṣùkù ẹ̀hàn ní fi sí wa lẹ́nu ayáre lọ́ọ̀dẹ̀ ọkọ lónìí mọ́ wá kọ́kọ́ òun bàbá àwọn ọmọ òun kórí jẹ́ ẹjọ́ pẹ́ ẹ ní ṣọ́kú ẹ ní dààmú ẹ wá ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ òyà jẹ́ kẹjọ pẹ́ fúnra yín lágbára Elédùmarè ọba ni mo kí yín lógúnlógún mo kí yín lọ́gbọ̀n pé ẹ kú ọdún.